And John Mikelobiretires professionally from football. Very, very happy. After 20 years of playing at the age of 35. Everything that has a beginning must surely have an end. Ìyẹn ni pé gbogbo ohun tó bá ní bẹ̀rẹ̀ ní lópin. Super Eagle player or ex-Eagle player John Mikel Obi, known as John Mikel Obina, has officially retired as a professional footballer. Wow. Mikel Obi was born 22nd April 1987 ni wọ́n bí ni bàbá àti ìyá rẹ̀ bí. Mikel ó bẹ̀rẹ̀ career rẹ̀ ní Plateau United before joining Norwegian club lọ́mọdún mẹ́tàdínlógún lọ́dún 2004. Lẹ́yìn ìgbà tó kúrò ní klọ́ọ̀bù lẹ́yìn ló bá takọ́rọ́ sí klọ́ọ̀bù kan tí ọgbàjúgbajà tá a mọ̀ sí Chelsea lọ́dún 2006. Nígbà náà àwọn èèyàn ti rò pé Man U ni ó lọ àmọ́ kò lọ Man U. Chelsea ló wà fún odidi ọdún mọ́kànlá 11 years. He spent 11 years in Chelsea before kó tó máa lọ sí club kan tá a mọ̀ sí Jintada tí ń bẹ ní China lọ́dún 2017. After 2 years ní China ló bá tún takọ́rọ́ sí England padà tá a mọ̀ sí short deal pẹ̀lú Middlesbrough. Nǹkan tiẹ̀ tún wá ràkàràkàràkà gbogbo ẹ̀ sáà tí ó ti rọ́ọ̀lù bìkan kárí àti ròkun gbàgbé díẹ̀. Ngbóyá Mikel tún move sí England ní August 2020 ló lọ join Stoke City. 91 ní ìgbà tí ó gbá bọ́ọ̀lù fún Nàìjíríà ó sì gò lẹ́ẹ̀mẹ́fà. Ọmọlẹ̀ Igbo ni Mikel Obi, àmọ́lẹ̀ Jos ní Plateau State ibẹ̀ wọ́n bí sí ibi tí bàbá rẹ̀ ti ń ṣiṣẹ́ mọ́tò àwọn kámẹ́rin wakọ̀ káàkiri láti ìlú kan sí ìlú kan. Orúkọ bàbá rẹ̀ ní jẹ́ Mikel Obi. Lẹ́ni ọjọ́ 27 oṣù kẹsàn-án ọdún 2022 òní Mikel sọ pé èmi ó ti tó gẹ́ báyìí lẹ́yìn 20 ọdún tí n ti ń gbá bọ́ọ̀lù. Ọmọ 35 years old abẹ́rẹ́ ọmọ 35 years old ń rìtáyà. Ọlọ́run ó ṣàánú níbẹ̀ lọ́mọ 35 years old mi ò tiẹ̀ tí mọ ẹni tí ó gbé yẹ̀wò ní career. Ọlọ́run ó ṣàánú gbogbo wa. I congratulate Mikel Obi. We actually celebrate Mikel Obi for this triumphant and triumphant exit. Yeah, we congratulate and celebrate this legend, Mikel Obi, John Mikel Obi. Yeah, is a legend for us in Nigeria and for all Chelsea fans at the time. Mikel Obi, àmọ́ntọ́ tó gbèsè lẹ́yìn èyí nǹkan lọ́wọ́ máa dúró tì ọ́ àti wá àti ìdílé rẹ̀. Yorùbá Report náà ní ẹ̀ ǹlẹ́ o.